Àwọn ọmọ Odùduwà, àwọn ọmọ aládé, ìmọ́lẹ̀ ògo adúláwọ̀, àwọn ọmọ káàárọ̀-o-jíire, ọmọlúàbí, àwọn ọmọ Yorùbá. Ẹ jẹ́ a tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ sí orin ìyìn ti orílẹ̀-èdè Yorùbá. Yàtọ̀ sí pé ó dùn ún gbọ́ létí, ó kọ́ni lọ́gbọ́n, ó tún lani lóye. Ó ní bá ṣe bí ẹrú, òun náà la bí ọba. Àwọn ọmọ Odùduwà, àwọn ọmọ Yorùbá. Kí ló dé tí ẹ̀rù fi ń bà wá? Ìyàwó ló tún fẹ́ ju èyí tí à ń jẹ yìí lọ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Orílẹ̀-èdè Yorùbá ó ju orílẹ̀-èdè Nàìjíríà lọ. Ṣèbí àwọn òyìnbó aláwọ̀ funfun ni wọ́n so wá pọ̀. A kì í bá ni tán, ká fani nítan yà. Ṣèbí ẹ̀yin bàbá wa, ẹ̀yin náà lẹ sọ wípé ọmọ àlè ló ń fi ọwọ́ òsì júwe ilé bàbá rẹ̀. Kí ló dé tí àyà wa fi wá ń já nígbà tí wọ́n ní ilé yá? Ta sọ wípé a lọ. Láì kì í ṣe wípé a fẹ́ jìyà kú. Gbogbo àwọn ẹ̀tọ́ wa òun ló ti fi dùn wá. Sáà ibi tí a dé yìí, àwọn ọmọ ọba wọ́n ti ń ṣẹrú. Àwọn ọmọ aláṣọ wa wọ́n ti ń wà kìsà. Àwọn ọmọ ẹlẹ́ran wa ti ń jẹ egun. Àwọn ọmọ onílé wa ti ń sùn ta. Ìlọsíwájú orílẹ̀-èdè Yorùbá, iṣẹ́ èmi àti rẹ ni. Ẹ jẹ́ ká sowọ́pọ̀, ká gbéga. Ṣèbí ẹ̀yin bàbá wa náà lẹ tún sọ wípé igi kan wọn ò ń dágbó ṣe. Kárìnká pọ̀ yíyẹ ló ń yẹ ni. Àgbájọwọ́ òun la tún fi ń sànyà. Ẹ má jẹ́ ká dá iṣẹ́ yìí dé àwọn kan kí àwa kan máa sinmi. Iṣẹ́ gbogbo wa ni tìtorí pé ọ̀la ara wa ni gbogbo wa ń jà fún. Fún gbogbo àwọn ènìyàn tí wọ́n sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà òun làwọn fẹ́ bá tún. Ẹ kò tí ẹ bíra yín ní àwọn ìbéèrè ráńpẹ́ kan. Òun ni wípé ṣé orílẹ̀-èdè Nàìjíríà ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè? Ṣé gbogbo ìlú tó parapọ̀ láti di orílẹ̀-èdè Nàìjíríà, ṣé wọ́n rí ara wọn bákan náà? Ṣé wọ́n ṣetán àti tẹríba fún ara wọn fún ìlọsíwájú gbogbo ará ìlú? Ṣé ó yìí wù wọ́n kí wọ́n wà papọ̀? Ṣé ẹ̀tọ́ kan náà ni gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní gẹ́gẹ́ bó ti tọ́ àti bó ti yẹ àti bó ti yẹ kó rí? Ṣé inú wa dùn pé a jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà? Láti ìgbà tí a ti gbọ́njú pé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wá, ẹ jọ̀wọ́ kí ni àwọn nǹkan tí a lè tọ́ka sí pé a jèrè nínú ìlú náà ní orílẹ̀-èdè Nàìjíríà? Kí ni ìwúrí orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo ẹ̀ka ilé-iṣẹ́ ìjọba tí ó ń bẹ níbẹ̀? Ẹ jẹ́ a fi òtítọ́ inú, ẹ jẹ́ a fi dáhùn àwọn ìbéèrè yìí gẹ́gẹ́ bó ti tọ́ àti bó ti yẹ. Wọ́n ní bí a bá mọ ibi tí à ń lọ, a ṣáà mọ ibi tí a ti ń bọ̀. Ìran mẹ́ta ni ò fẹ́ jẹ́ kí orílẹ̀-èdè Yorùbá ní òmìnira tiwọn. Ìran kìíní òun ni àwọn olóṣèlú. Ìran kejì òun ni àwọn olówó àti ọlọ́lá tí wọn kò mọ̀ bóyá àwọn mẹ̀kúnnù ń jìyà àbí wọn ò jìyà. Ìran kẹta àwọn ni àwọn tí wọn ò mọ àǹfààní tó wà nínú orílẹ̀-èdè Yorùbá tí ó bá dá dúró. Kí ni àwọn èrè tó wà fún wa tí a bá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Yorùbá? Ìkíní òun ni ìdánimọ̀ gẹ́gẹ́ bí ọmọ ojúlówó ọmọ Yorùbá. Ọmọ orílẹ̀-èdè Yorùbá ni wá, a kì í ṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìkejì, èdè Yorùbá. A máa gbé èdè Yorùbá lárugẹ níbi gbogbo tó sì máa ran àṣà wa àti ìṣe wa lọ́wọ́. A fi máa kọ́ àwọn ọmọ wa nílé ẹ̀kọ́ tí kò sì ní dohun ìtìjú níbi gbogbo tí a bá wà tí a ti ń sọ. Ìkẹta, a máa ní ìwé ìrìnnà tiwa. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, a máa ní ìwé ìrìnnà ti orílẹ̀-èdè Yorùbá nítorí pé ọmọ orílẹ̀-èdè Yorùbá ni wá, a kì í ṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo orílẹ̀-èdè ní àgbáyé ni wọ́n ti mọ àwọn ọmọ ìlú Nàìjíríà sí àwọn oníjàgídíjàgan ènìyàn. Àwa kì í ṣe oníjàgídíjàgan, ṣùgbọ́n ọmọ ojúlówó Yorùbá, ìmọ́lẹ̀ ògo adúláwọ̀ òun la jẹ́. Ìkẹrin òun ni owó wa. A máa ní àǹfààní láti tẹ owó orílẹ̀-èdè Yorùbá jáde pẹ̀lú tó sì máa ní iyì ní gbogbo àgbáyé. Ìkarùn-ún, a máa ní àǹfààní láti máa ṣe àkóso gbogbo àwọn orísun wa tí Elédùmarè fi fún wa. Ìkẹfà, òun ni òfin ti ara wa. A máa ní àǹfààní láti kọ ìwé òfin ti ara wa fún orílẹ̀-èdè Yorùbá, èyí tí yóò ṣàlàyé ètò ìjọba wa àti fún àwọn ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Yorùbá. Ìkeje, òun ni àwọn ọba wa. Wọn yóò ṣiṣẹ́ ní òmìnira ti ara wọn. Iyì wọn yóò sì padà bọ́ sípò tí kì í ṣe èyí tí òṣìṣẹ́ ìjọba kan àbí gómìnà kan tí ó lè yọ wọ́n bí ìjìgá ní ìgbàkígbà tàbí lóòrèkóòrè tó bá wù wọ́n. Àwọn olóṣèlú tí a bá yàn, wọn yóò lọ ṣàbẹ̀wò sí àwọn ọba wa fún ìbùkún
Ní ọ̀nà yìí ni àwọn ọba wa yóò gba ìbọ̀wọ̀ wọn padà pẹ̀lú iyì wọn. Ní gbogbo ọ̀sẹ̀ ni àwọn aṣòfin yóò pe àwọn adarí ìgbìmọ̀ ìjọba Yorùbá fún ìbéèrè àti ìjíròrò lórí ipò ọrọ̀ ajé orílẹ̀-èdè Yorùbá. Lórí ọ̀rọ̀ ààbò, a máa ní àǹfààní láti máa ṣàkóso gbogbo ààbò ilẹ̀ orílẹ̀-èdè Yorùbá gẹ́gẹ́ bó ti tọ́ àti bó ti yẹ fún ìfọ̀kànbalẹ̀ gbogbo ará ìlú ní orílẹ̀-èdè Yorùbá. A ó ní àǹfààní láti máa ṣàkóso àwọn ọmọ ẹgbẹ́ ọmọ ogun wa, àwọn ọlọ́pàá, àwọn ọmọ ogun ojú òfurufú àti àwọn ilé ìbẹ̀wẹ̀ ààbò mìíràn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àǹfààní tó wà nínú tí orílẹ̀-èdè Yorùbá bá dá dúró ó pọ̀ ju àwọn èyí tí a ti sọ yìí lọ. Iṣẹ́ á wà fún àwọn ọ̀dọ́, àwọn arúgbó wa wọ́n á rí ìtọ́jú tó péye, ilé ìwòsàn tó dára, ilé ẹ̀kọ́ tó ṣe fi yangàn ní gbogbo àgbáyé, iná á wà, omi á wà, ọ̀nà tó dára á wà. Ẹ jẹ́ ká ní àròjinlẹ̀, ẹ má jẹ́ ká tẹ̀lé ẹ̀tàn àwọn olóṣèlú nítorí pé èyí tí wọ́n ń ṣe nínú ọrọ̀ ìbàjẹ́ orílẹ̀-èdè Yorùbá ó ti tó gẹ́. Ìlọsíwájú orílẹ̀-èdè Yorùbá iṣẹ́ èmi àti rẹ ni. Ẹ jẹ́ ká jùmọ̀ sowọ́pọ̀ ká gbéga. Ẹ jẹ́ ká darapọ̀ mọ́ bàbá wa aṣíwájú orílẹ̀-èdè Yorùbá Emeritus Ọ̀jọ̀gbọ́n bàbá wa Stephen Banji Akintoye àti màmá wa olùdarí alákòóso Yèyé Ààfin Ọmọọba Adéọlá Atayérọ Ọlámìjùlọ àti bàbá wa Sunday Ìgbòho, bàbá wa Ọláyọmí Kóìkí àti àwọn èèyàn jàǹkànjàǹkàn mìíràn ní àwùjọ ìjìjàǹgbara òmìnira orílẹ̀-èdè Yorùbá. Ìkéde pàtàkì yìí wá láti ọ̀dọ̀ àwọn ìgbìmọ̀ olùdarí alákòóso orílẹ̀-èdè Yorùbá. Ilẹ̀ Odùduwà á gbè wá, adùn ilẹ̀ Odùduwà á bá wa kalẹ̀ ní àṣẹ Èdùmàrè. Ire o.